ẹ̀yin ọmọ Ọlọ́run, àdúrà tòní tó gbà, Olúwa oore tí alásọ tán ọ̀rọ̀ tí ó fi kábàámọ̀ Ọlọ́run ṣe fún mi ní 2024 yìí. Oore tí alásọ tán ọ̀rọ̀ aláròpé ẹ̀dá tí ó fi kábàámọ̀ Ọlọ́run gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́. Àdúrà kejì, Olúwa jẹ́ káyé mi yọ tuntun ní 2024 yìí. Jẹ́ káyé mi yọ tuntun, jẹ́ kógo mi yọ lọ́tun, jẹ́ kí ohun ọ̀tun kó bẹ ayé mi wò, ohun ọ̀tun kó bẹ ilé mi wò, kó bẹ iṣẹ́ mi wò. Màmá bàbá ìwọ la rán mi sí, bọ̀dá àǹtí gbàdúrà yẹn ní kíákíá ní kánmọ́kánmọ́. Wọ́n tún sọ fún Olúwa pé Olúwa láti ìṣẹ́jú yìí lọ, àánú tí ń pa struggle rẹ, Olúwa fi bẹ̀ mí wò. Olúwa fi àánú mú struggle kúrò láyé mi. Màmá bàbá struggle tó gbogbo májẹ̀mú struggle Olúwa jó lánàá. Ogun struggle lónìí, struggle lọ́la, Ọlọ́run bá mi fòpin sí. Àánú tí ń pa struggle rẹ, àánú tí ń jẹ nírọ̀rùn, tí ń mu nínú rọ̀rùn, Ọlọ́run fi bẹ̀ mí wò. Àdúrà kẹrin, Olúwa jẹ́ fèrè ká mi mọ́lẹ̀, jẹ́ fèrè pè mí lórí fóònù, jẹ́ kí ire yí mi ká. Àwọn olóore ọ̀tún, àwọn bùjẹ́ dànù, Ọlọ́run fi wọ́n yí ayé mi ká. Èsì àwọn tí ó sọ fún ọ pé Nàìjíríà le, tẹ́jọ́ mọ sọ pé ó le, olórí ibú ní sọ̀rọ̀ yẹn. Ìwọ fúnra rẹ ní kó gbàdúrà gbà ná pápá àdúrà bóra. Olúwa, àwọn aláàánú bùjẹ́ dànù, àwọn tí ń fún ní bílíọ̀nù táwọn mọ̀ pọ̀ fún yàn lówó, àwọn tí ń sẹ́ni 10 million 20 million sí yàn táwọn mọ̀ bóyá fún yàn ní kọ́bọ̀. Ọlọ́run fi wọ́n yí ayé mi ká. Yàmí yà àwọn olòṣì èèyàn. Olúwa àwọn olòṣì èèyàn tí ó rí aṣọ kan lọ́rùn èèyàn bá táwọn bínú táwọn ṣe lára. Olúwa yàmí yà wọ́n lọ́dún.